Orin Dafidi Kokandinlọgọrin. Ọlọ́run, àwọn orílẹ̀-èdè ti wá ilẹ̀ ìní rẹ, wọ́n ti ba tẹ́ḿpìlì mímọ́ rẹ jẹ́. Wọ́n di Jerúsálẹ́mù kù sí òkìtì àlàpà. Wọ́n ti fi ara òkú àwọn ìránṣẹ́ rẹ fún àwọn ẹyẹ ojú ọ̀run ní oúnjẹ, ẹran ara àwọn ènìyàn mímọ́ rẹ fún ẹranko ilẹ̀. Wọ́n tu ẹ̀jẹ̀ jáde gẹ́gẹ́ bí omi yí Jerúsálẹ́mù ká, kò sì sí àwọn tí yóò sin wọ́n. Àwa di ohun ẹ̀gàn sí àwọn tí ó yí wa ká, àbùkù àti ìfiṣe ẹlẹ́yà sí àwọn tí ó yí wa ká. Nígbà wo, Olúwa, ni ìwọ ó máa bínú títí láé? Yóò ti pẹ́ tó tí owú rẹ yóò ha jó bí iná? Tú ìbínú rẹ jáde sí orílẹ̀-èdè tí kò ní ìmọ̀ rẹ, lórí àwọn ìjọba tí kò pe orúkọ rẹ. Nítorí wọ́n ti run Jákọ́bù, wọ́n sì sọ ibùgbé rẹ di ahoro. Má ṣe ka ẹ̀ṣẹ̀ àwọn baba wa sí wa lọ́rùn. Jẹ́ kí àánú rẹ wá kánkán láti bá wa, nítorí tí a rẹ̀ wá sílẹ̀ gidigidi. Ràn wá lọ́wọ́, Ọlọ́run olùgbàlà wa, fún ògo orúkọ rẹ. Gbà wá kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì nítorí orúkọ rẹ. Àwọn orílẹ̀-èdè yóò máa wí pé, níbo ni Ọlọ́run wọn wà? Ní ojú wa kí a mọ̀ láàrín àwọn orílẹ̀-èdè, kí o sì gbẹ̀san àwọn ẹ̀jẹ̀ ìránṣẹ́ rẹ tí a tú jáde. Jẹ́ kí ìmí ẹ̀dùn òǹdè náà wá sí iwájú rẹ, gẹ́gẹ́ bí títóbi agbára rẹ. Ìwọ ṣe ìtọ́jú àwọn tí a dá lẹ́bi ikú. San padà sí àyà àwọn aládùúgbò wa nígbà méje, nípa ẹ̀gàn tí wọ́n ti gàn án, Olúwa. Nígbà náà, àwọn ènìyàn rẹ àti àgùntàn pápá rẹ yóò fi ọpẹ́ fún ọ títí láé. Láti ìran dé ìran ni àwa ó fi ìyìn rẹ hàn.